you say, Oba Mimo Gba Aso Iya Lara mi o, Aso Iya. He's taking away my rags. The Bible says they told Joseph when the king called him that they told him to take off that robe that the enemy has put on him, that circumstances has put on him. They told him to remove that robe, and the Bible says he was clothed with a new robe. This evening, I want you to put on that robe of that regalia that the Lord has put upon you in the name of Jesus. Hey, hey, Oba Mimo, Oba Mimo, Oba Mimo, Oba Mimo Gba Aso Iya Lara mi o. Hey, Ẹ̀rù jẹ̀jẹ̀ Gba Aso Iya Lara mi o. Lórúkọ Jésù, remove them. Oba Mimo Gba Aso Iya Lara mi o. Àwọn tèmi lórúkọ tuntun, àwọn wọ̀ mí láṣọ ògo. Oba Mimo Gba Aso Iya Lara mi o. Lórúkọ Jésù, nípa ìjẹ́ ọ̀dọ́ àgùntàn. Everybody say, Aso Iya, Aso Shi, Aso Ọ̀fọ̀, Aso Iya, Aso Gbèsè, Aso Iya. Oba Mimo Gba Gbèsè Lara mi o. Gbèsè, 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 gbèsè. Ọ̀gá ògo Gba Aso Iya Lara mi o. Oba Mimo Gba Aso Iya Lara mi o. Everybody, now you say, Baba fàyè mi dábìrà o. Now that you are wearing it, you are wearing that robe. You are a wonder. You are a sign. You are a wonder. Come on, tell your neighbor, say, Baba fàyè mi dábìrà o. Olórí ayé fàyè mi dábìrà o. Aṣòro kọlù Ọlọ́run òdodo fàyè mi dábìrà o. Lójú aráyé o, lójú arónípìyé. Tell somebody, lójú aráyé o, ọba ti pè mí lórúkọ tuntun tuntun.